Let every living soul shout hallelujah. Our God is good all the time. and all the time. The Lord is We're going to appreciate God for keeping us alive. Let every living soul shout hallelujah. Our God is good all the time. and all the time. The Lord is We're going to appreciate God for keeping us alive till this moment, being the first day in the month of July. Our God is good. Afuye genge ti o shegbe, jimini bi ate ileke, kábíyèsí o mo ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀. Mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀. Nírẹ̀lẹ̀ ọkàn mi ni mo wá rí. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Ọlọ́run araba rí mi. Àtọ́bádáyé, ẹlẹ́bùrú ìkẹ́, ọba tó gbà wá lọ́wọ́ ikú, ó gbà wá lọ́wọ́ ìdààmú. Ìyìn yẹn rẹ̀, Ọlọ́run araba rí mi. Ògo yẹn rẹ̀, àgbàlagbà òye. Ló yẹ ọ́, ọba tó dá wa sí, tó pa wá mọ́, tó dáàbò rẹ̀ bò wá. Ògo yẹ nírẹ̀, àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ̀, arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí, ọba rere. ìyìn ilé rẹ̀, Ọlọ́run araba rí mi. Àkókò forúkọ mímọ́ rẹ̀. Orúkọ Olúwa àti ní orúkọ Jésù Kristi Olúwa wa, a kí yín káàbọ̀ sínú oṣù July tí ń ṣe oṣù àjọyọ̀ àti oṣù àṣepé. Nínú ẹ̀ òjò sì lè máa rọ̀, ṣùgbọ́n òjò tó bá rọ̀ nínú rẹ̀ láti mú ìtura wá ni. Nínú ọjọ́ òní yìí tí ń ṣe oṣù July tá a wọ̀ nínú rẹ̀ yìí, ó fi hàn wípé a ti bọ́ sí apá kejì nínú ọdún ya 2020. Bíbọ́ sí apá kejì ya 2020 yìí, ó túmọ̀ sí wípé Ọlọ́run sì ní ohun rere láti ṣe fún ọ. Ọlọ́run sì ní ìpinnu rere fún ọ nínú ọdún yìí ya 2020 yìí. Má rora rẹ pin nítorí pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí pé Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó ń mú ìlérí ṣẹ, òun ni Ọlọ́run tó gbà wọnú oṣù yìí. Nítorí náà mo fẹ́ kó wò ó wípé bó o bá tẹ̀ tí ń jagun bọ̀, bí o ti dé ìdajì ọdún yìí tó ti wọ inú ìdajì mìíràn, ogun ti tán nínú ayé rẹ nítorí pé o kì yóò jagun mọ́. Oṣù yìí ní ọjọ́ kìíní yìí àwọn ọ̀jọ̀gbọ́n ṣe ìwádìí ẹ̀, wọ́n pè ní ọjọ́ a day of emancipation. That means ọjọ́ ìtúsílẹ̀, ọjọ́ ìràpadà, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ ìgbàlà. Mo lọ wo ìtumọ̀ emancipation. Ó sọ fún wa pé emancipation means to set someone free from the control or power of another, from slavery, from being dependent on others, and from the influence control of other people. Tí ọjọ́ òní yìí bá jẹ́ ọjọ́ bẹ́ẹ̀, tí Ọlọ́run sì dá ẹ sí láti wọ inú ọjọ́ náà, tó mọ̀ wípé o ti gba emancipation tiẹ̀. Ìyẹn ni wípé o ti bọ́ kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń control ayé ẹ. O ti bọ́ kúrò lọ́wọ́ agbára òkùnkùn tó ń control ayé ẹ. Kì í wá ṣe agbára òkùnkùn nìkan, ẹ̀ṣẹ̀ lè máa control ayé ẹ. Lọ́jọ́ òní o bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ tó ti ń control ẹ. Nítorí pé ẹ̀ṣẹ̀ ò tún control ẹ mọ́. Ìwọ ni wàá wá máa control ẹ. Nítorí pé ẹ̀ṣẹ̀ kì yóò ní pamọ́, gẹ́gẹ́ bí orin wa kan ti sọ, bí kò tilẹ̀ yé dán wa wò, bí ó ti wù kó lè máa dán ẹ wò tó,
kò ní nípa lórí rẹ mọ́, nítorí pé o ti bọ́ sí ọjọ́ ìtúsílẹ̀ àti agbára tí Sátánì fi ń di ẹ mọ́lẹ̀ tó fi ń wọnú ẹ̀ṣẹ̀ tó ń dẹ́ṣẹ̀ tó mọ̀ pé ó ń da tó tiẹ̀ ní conscience láti sọ fún ẹ ọjọ́ òní yìí ó ti gba ìtúsílẹ̀ nínú rẹ̀, because it's a day of emancipation, and once you are emancipated from every power that controls you, it means you are now at liberty. It means you have received liberty. It means you have received the Holy Spirit láti tú ẹ sílẹ̀ pátápátá. Mo máa ń sábà sọ wípé Paul apostole ó ń bá àwọn ará Kọ́ríńtì sọ̀rọ̀ nígbà tó dé ibi kan tó ń bá wọn sọ̀rọ̀ nípa ìbòjú tó bo Mósè lójú. Ó wá sọ wípé ìbòjú yẹn àti wá replace ẹ pẹ̀lú ẹ̀mí mímọ́, nítorí náà ìbòjú ò sí mọ́. Nínú 2 Corinthians chapter 2 and chapter 3 tá bá wo verse 17, ó ní Olúwa sì ni ẹ̀mí náà, ó ní ibi tí ẹ̀mí Olúwa bá sì gbé wà, ó níbẹ̀ ni òmìnira gbé wà. Ìyẹn ni wípé ẹ̀mí Ọlọ́run ti wá ó ti wá take control lórí gbogbo control tí àwọn èèyàn ti ń control ẹ, control tí ẹ̀ṣẹ̀ ti ń control ẹ, ẹ̀ṣẹ̀ ò control ẹ mọ́, ìwọ ni wàá máa control ohun gbogbo, nítorí pé Ọlọ́run ti dá ẹ láti jọba. Nínú ọjọ́ òní yìí ohun tí wọ́n ní ká fi sọ̀rọ̀ òun ni pé they that wait on the Lord, àwọn tí wọ́n bá dúró de Olúwa. Ǹjẹ́ ìwọ náà wà lára àwọn tó ń dúró de Olúwa? Nítorí pé tó bá dúró de Olúwa nìkan ló lè yege, ẹni tó bá dúró de Olúwa nìkan ló lè bọ́ nínú àjàgà ayé. Mo máa ń ṣàkíyèsí wípé àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n sọ nípa ẹ̀yin tí Ọlọ́run tún agbára rẹ̀ ṣe, nítorí ọ̀rọ̀ yìí sọ wípé àwọn tí wọ́n bá dúró de Olúwa ó tún agbára wọn ṣe. Àkọ́kọ́ ni Psalm 125, ó ní àwọn tí wọ́n bá gbẹ́kẹ̀lé Olúwa ó ní wọn ó dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí, àwọn tí wọ́n bá gbẹ́kẹ̀lé Olúwa. Ìkejì ni Daniel ní orí 11 verse 32 ló sọ wípé àwọn tí wọ́n bá mọ Olúwa wọn ó ní a ó tún agbára wọn ṣe, wọ́n sì máa ṣiṣẹ́ akin. But ní eléyìí tí Isaiah ń sọ yìí, ó ń sọ nípa àwọn tí wọ́n bá dúró de Olúwa, tí wọ́n bá fi sùúrù dúró de. Ìyẹn ni pé ní dúró de Olúwa yìí ó túmọ̀ sí wípé ó lè la inú omi kọjá, Ọlọ́run wà pẹ̀lú rẹ nínú omi náà. Ní àkókò tó ń la omi kọjá yẹn, kí ni èrò rẹ sí Ọlọ́run? Kí ni ìpín kí ló ń lérò pé Ọlọ́run ń ṣe fún ẹ? O lérò pé Ọlọ́run dákẹ́ sí ọ̀rọ̀ rẹ? Inú Ọlọ́run ò dákẹ́, nítorí pé ó ń bá ọ lọ nínú ìrìn àjò náà. Nígbà tó bá la inú ayé kọjá, inú ayé ò lè jó ẹ̀, ṣùgbọ́n láti fi sùúrù là kọjá, nítorí pé ẹnìkan wà tó wà pẹ̀lú rẹ nínú iná náà tó sì máa mú ẹ là kọjá sí òdì kejì tí èéfín náà tiẹ̀ nírùn lára rẹ. Òun ni Ọlọ́run náà tó ń sọ fún ọ wípé àwọn tó bá dúró de Olúwa. Mo fẹ́ kó dúró de Olúwa lónìí, tó bá lè dúró de bá rí pé gbogbo tó ń lò lónìí tó dàbí àjàgà lọ́rùn rẹ, àjàgà rẹ á fúyẹ́, nítorí pé ẹni tó ń dúró de yìí òun ni ó ní àjàgà tó fúyẹ́, ó ní àjàgà òun rọrùn, ẹrù òun sì fúyẹ́. Àjàgà rẹ tó rọrùn yẹn á fi replace àjàgà tiẹ̀ tó wúwo, á gbé àjàgà tó wúwo kúrò lọ́rùn rẹ, á wá fún ẹ ní àjàgà tiẹ̀ tó fúyẹ́. Á gbé ẹrù tó wúwo kúrò lórí rẹ, á wá gbé ẹrù tiẹ̀ tó fúyẹ́ fún ẹ. In fact, ó ní ẹrù kankan láti rù, nítorí pé abáni rẹ rù lòun fúnra rẹ̀. Nítorí tó bá fi sùúrù dúró de, wàá rí i pé ohun gbogbo máa rọrùn fún ẹ. Ẹ̀kọ́ tí a kà lónìí òun ló wà nínú ìwé wòlíì Àìsáyà orí 40 láti ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n títí dé ìkọkàndínlọ́gbọ̀n, tó sọ wípé ǹjẹ́ ta ni ẹ̀yin wá fi mí wé, tàbí ta lèmi ò bá dọ́gba ni ẹni mímọ́ wí? Gbé ojú yín sókè sí ibi gíga kẹsì wò, ta ló dá nǹkan wọ̀nyí tó mú ogun wọn jáde wá ní iye? Ó ń pe gbogbo wọn ní orúkọ nípa títóbi ipá rẹ̀, nítorí pé òun lé ní ipá, kò sí ọ̀kan tí ó kù. Èé ṣe tí ìwọ fi ń wí, ìwọ Jákọ́bù, tí ìwọ sì ń sọ, ìwọ Ísírẹ́lì, pé ọ̀nà mi pamọ́ kúrò lọ́dọ̀ Olúwa, ìdájọ́ mi sì ré kọjá kúrò lọ́dọ̀ Ọlọ́run mi? Ìwọ kò tí ì mọ̀, ìwọ kò tí ì gbọ́, Ọlọ́run ayérayé, Olúwa ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀ bí ẹ̀yìn àárẹ̀ kì í mu, kò sì sí àwárí òye rẹ̀. Ó ń fi agbára fún aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tún agbára wọn ṣe, wọ́n fi ìyẹ́ gun òkè bí idì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n sì rìn àárẹ̀ kì yóò sì mú wọn. Èyí ni ọ̀rọ̀ tí a mú tọ̀ yín wá lónìí, wípé ẹni tó bá dúró de Olúwa will be strengthened. Wọ́n wá lè fi ìyẹ́ gun òkè bí idì. Ṣùgbọ́n ká tó lọ sí inú rẹ̀, nínú ìwé wòlíì Àìsáyà yìí, tá bá wo ibi tó ti bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkíní rẹ̀, ó ní ẹ tu àwọn èèyàn mi nínú, ẹ tù wọ́n nínú ni Olúwa wí. Ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù, ẹ sì wí fún pé ogun jíjà rẹ̀ tán, nítorí ó ti gbà ní ìgbà méjì fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Ohun tó túmọ̀ sí ni wípé ọ̀rọ̀ ìtùnú ni Ọlọ́run mú wá fún ẹ nínú oṣù July yìí, níbi tí ayé ti ń fi ìjì gbá ẹ kiri, níbi tí ayé ti ń fi ọ̀rọ̀ ṣọ̀ ẹ nínú, níbi tí ayé ti ń nà ẹ lẹ́gba, ọ̀rọ̀ ìtùnú ni Ọlọ́run mú wá fún ọ. Níbi tí ayé ti ń jẹ ẹ níyà, níbi tó ti ń la inú ìpọ́njú kọjá,
níbi tó ti wà nínú àìsàn tó lágbára, ọ̀rọ̀ ìtùnú ni Ọlọ́run mú wá fún ẹ. Nítorí kíni ó ní ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù. Èmi náà wà ní ipò Àìsáyà lónìí, mò ń sọ̀rọ̀ ìtùnú sínú ayé rẹ wípé níbi gbogbo tí o ti ń rí ìnira láti ọjọ́ òní lọ, ìtùnú Ọlọ́run àti ìtura Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí lọ bá ẹ. Gbogbo ibi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀ tí ó ń sọ wípé Ọlọ́run ò rí, mo fẹ́ kó mọ̀ Ọlọ́run wípé Ọlọ́run rí. Mo sọ̀rọ̀ ìtùnú fún ẹ wípé òróró ìtura tó òfin ní rí ìnira mọ́ níbi tí bàtà ti ń ta ẹ́ lẹ́sẹ̀ yẹn, Ọlọ́run bù sínú ẹsẹ̀ rẹ. Mo tún sọ fún ẹ bákan náà wípé o wà nínú àìsàn tó lágbára, o wà nínú àìsàn tó le. Mo fẹ́ kó mọ̀ wípé ó ní kí n sọ̀rọ̀ ìtùnú fún ẹ wípé àìsàn yìí ò ní pa ẹ́, wípé wàá yè, wípé ẹ̀jẹ̀ Jésù á ṣe ìmúláradá, wípé wàá bọ́ kúrò nínú ogun àìsàn yìí, wàá sì ní ayọ̀ kíkún nínú Ọlọ́run. O lè wà nínú àìní, o lè wà nínú ìpọ́njú, o lè wà nínú ìṣẹ́, iṣẹ́ ọwọ́ rẹ lè má lọ déédéé, bẹ́ẹ̀ ni lẹ́nu iṣẹ́ rẹ wọ́n lè máa fòró rẹ, ṣùgbọ́n ó ní kí n sọ̀rọ̀ ìtùnú fún ẹ. Mo sọ̀rọ̀ ìtùnú fún ẹ lónìí wípé gbogbo ibi tó ti ń fòró rẹ, gẹ́gẹ́ bí a ti sọ pé òní ni ọjọ́ tí a ń dá àwọn èèyàn sílẹ̀. Lónìí gbogbo ẹni tó ti ń jẹ gàba lórí rẹ wípé o lè ní ìgbéga tó tọ́ sí ẹ ní ibi iṣẹ́ yẹn, wípé òwò rẹ ni pé kò ní gbèrú. Mo sọ̀rọ̀ ìtùnú fún ẹ wípé látòní ló bọ́ lọ́wọ́ wọn. Bákan náà o lè wà nínú ìhìlàhílo kan, o lè wà nínú pé bóyá ò tí ì bímọ, o ti wà nínú ọkọ ọjọ́ pípẹ́ ò tí ì bímọ, o ti fẹ́ yàwó lọ́jọ́ pípẹ́ ẹ̀ tí ì rọ́mọ bí, àbó ò tiẹ̀ tí ì wá lọ́kọ tàbó ò tí ì bímọ. Mo sọ̀rọ̀ ìtùnú fún ẹ nítorí àkókò rẹ ò ní kọjá, nítorí ẹnìkan wà tó jẹ́ pé àkókò kì í kọjá lọ́dọ̀ rẹ̀, òun náà ni Ọlọ́run. Òun ló sọ wípé ta lè fi mí wé, ta ni mo lè bá dọ́gba, nítorí pé ó lé ní ipá, ó lágbára ní ìgbìmọ̀, kò sí àwárí òye rẹ̀, nítorí pé kò sẹ́ni tó mọ bó ṣe ń ṣe. Ta ló lè mọ̀ wípé obìnrin tó àádọ́rùn ọdún 90 years ó sì lè fi ọmú fọ́mọ? Ta ló lè sọ pé bàbá tó ti gbé 100 years ó sì lè di bàbá tó lè gbé ọmọ dání tí ọmọ sì jáde ní àti ara rẹ̀? Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ta ló lè sọ pé Elizabeth tó ti darúgbó ó sì lè bímọ ní ògbólógbò ọjọ́ rẹ̀? Wọ́n sọ wípé ọkọ rẹ̀ pàápàá ti darúgbó bí Bíbélì ṣe sọ fún wa. Ta ló lè sọ wípé àwọn nǹkan wọ̀nyí lè ṣẹlẹ̀? Ta ló lè sọ wípé èèyàn lè wọ́ lọ sínú oko kìnìún kó sì jáde ní àlàáfíà tí kìnìún ò ti ń ya pẹ́rẹ́pẹ́rẹ́? Ọlọ́run tó lé ní ipá ni, òun ló lágbára ní ìgbìmọ̀ tí kò sí àwárí òye rẹ̀. Òye Ọlọ́run kò sẹ́ni tó lè mọ̀. A lè mọ̀ díẹ̀ ká máa sọ pé báyìí l'Olúwa ṣe tóbi tó, ṣùgbọ́n tó bá tún gba ọ̀nà àrà míì yọ, a máa wò pé mo máa rò pé mo mọ Ọlọ́run ni, àṣé mi tiẹ̀ tí ì mọ̀, nítorí pé kò lè mọ̀ tán ní ìrìn àjò ayé. Torí ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ ṣe máa sọ pé odò láyé kò sẹ́ni tó lè wẹ́já, nítorí kì í ṣe odò yẹn là ń sọ̀rọ̀ ẹ bí kò ṣe Ọlọ́run tó dáa, bí kò ṣe Ọlọ́run tó dá ayé àti ọ̀run tá ò lè rí àwárí òye rẹ̀. Òun ni Ọlọ́run. Òun náà ló sọ fún ọ pé tó bá lè dúró dè mí, ó lóun yóò tún agbára rẹ ṣe. Ó wà ní ọ̀dọ̀ rẹ, ó wà nínú ìrìnàjò rẹ. Má sá kúrò lọ́dọ̀ rẹ̀, má yí padà, má sọ pé Ọlọ́run ti gbàgbé rẹ. Ọlọ́run ò gbàgbé rẹ. Mo máa ń sọ fáwọn èèyàn wípé bó ti wù kó nira tó, bí àwọn èèyàn bá tiẹ̀ ń sọ̀rọ̀ fún ẹ, wàá máa sọ pé you don't understand, o ò mọ bó ṣe ń ṣe mí, you are not in my shoes. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé ẹnìkan ti wà nínú shoe ẹ rí. Nínú ìwé Hébérù sọ níbìkan wípé àwa kò ṣàì ní olórí àlùfáà, àwa kò ní olórí àlùfáà tí kò lè ṣàì bá wa kẹ́dùn nínú àìlera wa, ẹni tí a ti dánwò ní ọ̀nà gbogbo bí àwa. That means he has been tempted, he has been tried, and he has gone through tribulations more than you. Ó ti kọjá nínú àwọn gbogbo ìṣòro wọ̀nyí. So kò sí nǹkan tó fẹ́ sọ pé ó ń ṣe ẹ́ tí kò tí ì ṣe Jésù rí. Ṣé pàṣán ni wọ́n tọ̀nà Jésù ni? Àbí ìṣó tó fi gun lọ́wọ́ tọkàn wọn lọ́wọ́ tọkàn wọn lẹ́sẹ̀, tàbí ọ̀pọ̀ tí wọ́n fi gun lẹ́gbẹ̀ẹ́? Ǹjẹ́ tiẹ̀ tí ì tó bẹ̀ yẹn rárá? Nítorí ó mọ bí tí bàtà yẹn ti ń ta ẹ́ lẹ́sẹ̀, ó sì mọ ìrora tó o ní nígbà tó wá lérò pé ó ń jẹ ìrora. Nítorí ẹ̀ ló ṣe gbà láti jẹ́ kán kàn wọ́n mọ́ igi àgbélébùú. Ó dìídì surrender ara ẹ̀ ni. He has taken away your pains. He has taken away your sorrow. And he is the one now that is asking you to wait. When he asks you to wait, please wait. When you wait patiently for him, you will have your testimony. You will have miracles in your dogging your paths. Nítorí pé òun ni Ọlọ́run. Kò ń sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kò kí ń ṣèlérí kó má mú ìlérí ẹ̀ ṣẹ. Òun ni Ọlọ́run. Asọ̀rọ̀ má yẹ̀ ni, àwí má yẹun ni, asọ̀rọ̀ má tàsésì ni pẹ̀lú. Ó wà nínú ìrìnàjò rẹ̀, má banújẹ́. Ṣùgbọ́n ohun tó ń bèrè lọ́wọ́ rẹ̀ ni pé dúró dè. Bó bá ti lè dúró, wàá kọjá sí òdì kejì. Nínú ẹ̀kọ́ ọjọ́ òní, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ìtúsílẹ̀ ti dé fún ọ lónìí. Ó ní ẹ ké sí Jerúsálẹ́mù wípé ogun jíjà rẹ̀ tán. Náà kí ló mú ogun wá sínú ayé Jerúsálẹ́mù? Kí Ọlọ́run tó lè sọ fún wípé ó ti gbà ní ìgbà méjì fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó mì pé nípa ẹ̀ṣẹ̀ ni Jerúsálẹ́mù fi wọnú ogun.
ìwọ lè wá wọnú ogun kó má jẹ́ inú ẹ̀ṣẹ̀ kó jẹ́ àdánwò láti ọwọ́ Sátánì wá tí Ọlọ́run gbà láàyè láti ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni dúró de Ọlọ́run nínú rẹ, nítorí pé mo ti experience ẹ̀ rí wípé tí Ọlọ́run bá ní ìpinnu fún ẹ, tí Ọlọ́run bá fẹ́ lù ẹ́, tó bá fẹ́ fọ̀ ẹ́ kó mọ́, tó bá fẹ́ reform ẹ, tó fẹ́ reshape life ẹ, bí o bá bẹ̀ sí la inú àwọn ìṣòro wọ̀nyí kọjá, tó nígbà tí Paul ló sọ fún àwọn ará Kọ́ríńtì pé iná la ó fi dán ìgbàgbọ́ wa wò, iná tá bá fi iná dán ìgbàgbọ́ rẹ wò tó ń la inú iná yìí kọjá, má tó bá bí Ọlọ́run bá parí pẹ̀lú ẹ, kò sí nǹkan tó lè ṣe tó lè ṣàṣeyọrí. But nínú bọ́lọ́run ṣe ń bẹ, bó ṣe ń remold yẹn, bó ṣe ń refashion yẹn, so that you can fulfill the purpose for which he has created you, you cannot but go through such trials. There is no Canaan without wilderness experience. And if you cannot go through wilderness, and in the wilderness àwọn ìtura kankan sì máa wà, nítorí pé nígbà tó omi bá tán á mú omi jáde fún ẹ nínú àpáta, nígbà tó bá dé ibi omi tó korò á mú aṣọ òkúta igi sínú mara á di dídùn fún ẹ láti mu. Nígbà tí ejò amóbíná bá bù ẹ́ ṣán á pèsè ọ̀pá tí wọ́n máa gbé ejò kọ́lé lórí tí wàá sì máa rí ìgbàlà. So nínú gbogbo ẹ̀ náà, in the wilderness experience àwọn ìtura kankan sì wà níbẹ̀, because in every desert there is an oasis. That oasis in your life, òun ni Sam ṣe sọ wípé odò ńlá kan wà ṣíṣan ẹ tó múnú lọ́rùn dùn. All the time there will be always avenue, even while you are going through your trials and temptations, there will always be avenue for you to say, Lord, I thank you. Except tó o bá rí wípé nítorí Hágáì náà wà nínú oko nínú aginjù pẹ̀lú ọmọ lọ́wọ́, kò rí pé kànga wà nítòsí ọ̀ǹtì tí áńgẹ́lì Ọlọ́run dé sọ́dọ̀ rẹ̀. Ó ti wà nínú aginjù yẹn for days, omi tó gbé dání fún ọmọ ti tán. Wọ́n láti lọ tẹ ọmọ sí òkèrè pé òun ò ní jẹ́ kọ́mọ ikú mọ́ òun lọ́wọ́, wípé òun fẹ́ kọ́mọ ikú kú mọ́ òun lójú. Ó lọ tẹ sókèrè, ó wá jókòó, wá sunkún. Áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀, ó ní Hágáì, ìwọ ọmọ ọ̀dọ̀ obìnrin Sárà, níbo ni wọ́n ti ń bọ̀? Ó ní mo sá kúrò níwájú ọ̀gá mi ni. Ó ní padà lọ tẹríba. Níbẹ̀ ló ti wá fi kànga yẹn hàn, ló tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kànga wà níbẹ̀. So in every of your situation, don't close your eyes, open your mind and open your eyes, because in them there are opportunities for you. If you close your eyes, you might not be able to see the opportunities. Àwọn opportunities yẹn ló máa wá múlò nígbà tó bá dé òpin ìdídúró tó ń dúró. Nítorí pé àti tún agbára rẹ ṣe kò nira fún Ọlọ́run, àti fún ọ ní ìyẹ́ tí wàá gùnkè bí ìdí kò nira fún Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tó bá bẹ̀ sí ní fò, níbo ló fẹ́ fò lọ? Kí ni àwọn nǹkan tó fẹ́ gbé ṣe? It's like nígbà tá a wà ní lockdown yìí, many people are just sleeping and waking up. Wọn ò tiẹ̀ rí nǹkan kan tó lè sọ pé during these 3 months of lockdown nǹkan báyìí ni mo ṣe, àwọn nǹkan báyìí ni mo develop. Ọ̀rọ̀ èmi àtọ́lọ́run a ní ìfikùnlukùn láàrin píríọ̀dù yìí. Wọ́n kàn máa sùn, wọ́n kàn máa jí, wọ́n máa jẹun, wọ́n tún máa complain, wọ́n máa bú Ọlọ́run, wọ́n tún máa bú ìjọba wípé wọ́n ní ká jókòó sílé wọn fún wa lóúnjẹ, wọ́n ní ká jókòó sílé wọn fún wa ní. Kí ni ìwọ gan rí gbé ṣe? Kí ló ń develop fún ara rẹ? New strategies wo ló ń put in place láti lè rí ọ̀nà àlàjá? Àbí nígbà tí gbogbo ẹ bá parí tó ń sọ pé kẹ́ ẹ máa jáde, ẹ máa lọ bí iṣẹ́, the same way tó padà tó wà nínú lockdown náà ló tún máa wà. Lórúkọ Jésù ìgbésí ayé rẹ ò ní wà bákan náà mọ́. Mo fẹ́ kó mọ̀ lónìí nínú verse 26 ó ń sọ wípé, ó ń sọ ní ti wípé Ọlọ́run yìí ẹni tó lágbára láti gbà ọ́ là ni, ẹni tó lágbára láti mú ẹ kọjá ni. When you think you are alone, mo fẹ́ kó mọ̀ pé you are not, because he's always with you. His presence goes with you everywhere you go, and that is why he's called Jehovah Shammah. Jehovah Shammah means the presence of the Lord. Tí ìwà láàyè Ọlọ́run bá wà nínú ayé rẹ, everything will come to pass tí Ọlọ́run ti ṣèlérí. Á dẹ̀ fún ẹ ní àlàáfíà, á fún ẹ ní ìbàlẹ̀ ọkàn, nítorí pé òun ni Ọlọ́run. Ní verse 27, ó ní èṣe tí Jacob ń sọ wípé ọ̀nà mi pamọ́ kúrò níwájú Ọlọ́run. Your ways cannot be hidden from God. Kò sí nǹkan tó ṣe tí Ọlọ́run ò rí. Jacob tó ń sọ pé èṣe tí ọ̀nà mi fi, nítorí pé ìṣòro yẹn mú lómi ló ṣe ń bèrè lọ́wọ́ Ọlọ́run. Ní whereas n tó sọ sínú ogun yẹn gangan kò wó wípé kí ló dé tí fi wọ inú situation báyìí. When I always tell people when counseling, but when you are in a challenge, don't immediately begin to accuse God of abandonment. No, first of all sit down. Kí ló lead ẹ sínú ẹ̀? Kí ló dé tó fi wà nínú situation tó wà yìí? I did it before and I got an answer, and so I'm recommending it for anybody. Ó lè dé lójijì láì rò tẹ́lẹ̀, ó lè jẹ́ iṣẹ́ ló tán lójijì ní nǹkan dẹ́ṣẹ̀ tó ṣe tán sọ pé ó yá kó wá máa lọ sílé. What do? Do you just sit down and be sulking?
Do you sit down and be abusing God? Do you sit down and be telling God that upon all I have done in your presence, ṣé nǹkan tó yẹ kó fi sọ fún mi rè? Ọlọ́run á máa wò ẹ́ níran ni. You need to sit down, analyze the situation. Olúwa kí ló dé? Ask for the Holy Spirit to lead you and ask him questions and he will answer you. Tó bá jẹ́ pé òun ló mú ìnà wá, now you need to sit down and wait on him. Tó bá dẹ̀ jẹ́ pé àfọwọ́fà ara ẹni, you need to reconcile with him so that the road can be opened again. Don't sulk and don't má fi wèrè pé Ọlọ́run nítorí pé ó ní òun lè ní ipá òun sì lágbára ní ìgbìmọ̀ ọ̀nà rẹ kò lè pamọ́ níwájú rẹ̀ nítorí pé ó mú ọ ju ara rẹ lọ. Nínú Psalm 139 ló ti ń sọ wípé ọ̀nà níbo lèmi ò gbé lọ kúrò níwájú rẹ. Bí n bá mú ìyá apá òwúrọ̀ tí mo fò lọ sí ìpẹ̀kun ayé ó ní ìwọ wà níbẹ̀. Ó ní bí wọ́n lọ sí ìsàlẹ̀ odò tí ní kó mi kó bò mí mọ́lẹ̀ ó ní ọwọ́ rẹ yóò fà mí. Ó ní bí bá ní kí òkùnkùn kó ṣùbò mí mọ́lẹ̀ ó dà tó kun àtìmọ́lẹ̀ bẹ́ẹ̀ náà nílùú bákan náà ní lórí lójú rẹ̀. Ṣùgbọ́n ó má gbàgbé wípé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí, he made you beautifully, he made you perfectly in his own image and likeness. Oníṣẹ́ òun jẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ̀ kó dìbàjẹ́, kò ní kọ iṣẹ́ ọwọ́ ara rẹ̀ sílẹ̀. So tó bá rò pé ìbàjẹ́ kan dé báyìí tàbí ẹ̀gbin kan ta lé ẹ máa wò pé ṣé kò ta lé Jésù. Jésù tá à ń pè lónìí yìí ó di ògo ayérayé. Orúkọ ẹ̀ for the last 2000 years instead kó máa lọ lè ṣe tó tún gbèrú sí. That is the kind of glory that God wants to do for you. Are you going to wait on him or are you going to backslide? Nítorí pé o fi ìpè fẹ́ o lè dọ́gbọ́n sí ìrìnàjò ayé rẹ. Just surrender to him and let him go on with you. And at the end of the day, yóò tún agbára rẹ ṣe. Wàá wá fi yẹ́gùn kébìdì. Wàá wá sáré kì yóò rẹ̀ ọ́. Wàá rìn àárẹ̀ kò ní mú ọ. Now while you are in the waiting period, mo fẹ́ kó mọ̀ wípé patience is very very key. It's very very key nínú ìrìnàjò náà. Let me quickly analyze before I close. Ọ̀rọ̀ orin wa kan sọ wípé dúró de ìgbà rẹ òru yóò pin sọ́jọ́ ayọ̀. Kò sí iye ìgbà tó fi dúró, ọjọ́ ayọ̀ ló máa pin sí. Mo ṣàkíyèsí ní ìgbà kan nígbà tí mo ń kọ́ àwọn èèyàn kan lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ waiting yìí náà là ń sọ nípa rẹ̀. Wọ́n á sọ fún wọn wípé tó bá lọ sí ìdí ATM machine, tó bá sọ káàdì ẹ sínú ihò yẹn, á sọ fún ẹ pé please wait, your transaction is being processed. Kò sí ohun tó lè ṣe, kò sí bó ṣe lè kánjú tó. Bí ò bá process ẹ̀ tán, kò lè yọ káàdì ẹ jáde, kò lè yọ owó jáde. So o láti dúró. Bó bá bí sábà bá tẹ̀ ní fault, wàá dúró náà ni. Nítorí tó bá dúró, tó bá lọ fi tipátipá ń tẹ̀, á gbé káàdì ẹ mì. Ìdúró yẹn á wá pọ̀ sí. So o bẹ́tà kí èèyàn dúró kí káàdì ẹ jáde tàbí kó pọ owó jáde fún ẹ kó dẹ̀ fún ẹ lówó ẹ kó dẹ̀ máa lọ. Nítorí náà o láti tábà lè kọ́ ẹ̀kọ́ lára ìyẹn. Kò sí bó ṣe lè kánjú tó, mo fẹ́ sáré gba owó lórí ATM machine, kò sí bó ṣe lè sáré tó, bí machine bá slow náà nìyẹn. Gbogbo sùúrù tó wà láyé ni wàá ní nítorí pé o láti dúró ni. Nítorí jẹ́ kí n wá analyse wípé there is a promise there are promises for those that wait on the Lord. The first one is according to the last verse of that Bible text, which is verse 31 of Isaiah chapter 40. Tó sọ wípé àwọn tó bá dúró de Olúwa a ó tún agbára wọn ṣe, wọn ò fi yẹ́gùn òkè bí idì, wọn ò sáré kì yóò rẹ̀ wọ́n, wọn ò rìn àárẹ̀ kì yóò mú wọn. Ẹni tó promise yìí òun fúnra rẹ̀ ti sọ wípé àárẹ̀ kì í mú Ọlọ́run, gẹ́gẹ́ bí ó ti sọ nínú ní verse 29 pàápàá. Ó ní Ọlọ́run yìí ló ń fi agbára fún aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tó lè ní ipá, àwọn tí kò ní ipá. He gives power and strength to those who are weak. So even when you are weak in your trials and tribulations, he has the power because he himself is not weak. He can strengthen you and he can embolden you. The second one is pé ó ní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Àwọn tí wọ́n sọ yìí ni àwọn tí kò ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Àwọn tí wọ́n sáré tọ Ọlọ́run lẹ́yìn tàbí àwọn tó ń lé connection wípé mo mọ lágbájá mo mọ tàmọ̀dù. Àwọn ni wọ́n lè ṣubú pátápátá, àwọn ni àárẹ̀ máa ń mú. Ṣùgbọ́n ẹni tó bá dúró de Olúwa tó fi Ọlọ́run kan ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ó ní those that wait in the Lord strength, the strength of God to revive them in the midst of exhaustion, weakness, as a result of suffering and trial. That is the promise of God, that He will give you strength in the midst of exhaustion. When you think you are weak, you are exhausted, even in the times of distress, when you think of depression, if you wait on Him, you will not fall into depression.
because he will give you the strength to be able to go through it. The second one is ability to arise above difficulties like eagle that soars into the sky. Gbogbo wa àti kọ́ ẹ̀kọ́ nípa eagle rí nígbà tá ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nígbà tí kó tó di pé lockdown dé. Àmọ́ bí eagle ṣe máa ń fò, eagle kì í bẹ́ yẹkẹ́yẹ fò, eagle máa ń fò kọjá gbogbo ẹyẹ. That is why Yorùbá gan máa ń pòwe pé àwòdìgbọ́mọ àgbébọ̀ múra adìyẹ. Kò sí nǹkan tó lè fi àṣà ṣe torí àṣà máa fò lọ sókè ọ̀run. Ẹdìyẹ ò lágbára láti fò lọ́ba. That shows the strength tí Ọlọ́run fún. And it get to a stage tó jẹ́ wípé the eagle nígbà tí ó bá dé stage kan tó ń dàgbà, Ọlọ́run máa ń tún agbára ẹ̀ ṣe. Nígbà yẹn ló máa fò lọ sí òkè gíga. Á da orí igi tó tóbi tàbí orí àpáta. Á yọ gbogbo èékánná ẹ̀, á yọ gbogbo ẹnu ẹ̀ kúrò, á yọ èékánná ẹ̀ kúrò, á yọ gbogbo ìyẹ́ ẹ̀ kúrò, á wá wà lóhun nìkan. Nígbà tí gbogbo ẹ̀ bá wá bẹ̀ sí ní hù padà, á wá dàbí pé ọmọdé ni, á wá tún lè fò ju bó ṣe ń fò tẹ́lẹ̀ lọ. Yẹn ni Bíbélì yẹn ṣe sọ pé àwọn tó bá dúró, á ò tún agbára wọn ṣe, wọ́n ó fi ìyẹ́ gòkè bí idì. That is the essence of that description. Wípé wọ́n á fi ìyẹ́ gòkè bí idì because àárẹ̀ kì í mú àṣà, àárẹ̀ kì í mú àwòdì, àárẹ̀ kì í mú eagle. And that is why tí wọ́n fi ṣe example fún wa. When you think an eagle is growing old, by the time he goes to the Lord, that I want to put it as a period of waiting on the Lord. Waiting on the Lord is not just pé mo jókòó mo ń dúró. There are certain things that will be happening in your life, and sometimes you'll be wondering what is happening. Why am I in this situation? You are in this situation because God wants to renew you. God wants to put Himself into you so that you can be able to do more for Him. So when that time comes, all you need to do is to wait on Him, because He will strengthen you. You'll be able to fly and soar high like eagle. And the third one is the ability to run spiritually without tiring and to walk steadily forward without fainting, even where God delays. Where there is a delay from God, it is not an avenue, because delay with Him is not denial. It's not an avenue for you to backslide, but it's an avenue for you to realize that God is giving you the ability to run spiritually. Certain times, certain things happen. When you think you are getting to your dead end, God will just pick you up and you'll be able to fly high, and you'll be able to be renewed, and certain new things will begin to happen in your life. And the last one, ni wípé ìlérí Ọlọ́run tó ṣe fún ọ ni wípé bí o bá fi sùúrù dúró dè, yóò pèsè ohun gbogbo tó o nílò láti lè gbé orúkọ Ọlọ́run dúró nínú ìrìn àjò rẹ títí di òdélé ológo. Lórúkọ Jésù ò ní mì sílé ológo náà. Agbára ọ̀run tó máa mú ẹ wọlé ológo náà Ọlọ́run á gbé wọ̀ ẹ́. Gbogbo àkókò tí wàá fi dúró kò ní rẹ ipá rẹ. Lórúkọ Jésù lópin ìdúró rẹ wàá bọ́ sínú ayọ̀ titun. Bẹ́ẹ̀ ni yóò rí fún ọ. Ní àkókò yìí mo mọ̀ pé o ṣetán láti gbàdúrà, nítorí pé o ní láti bọ́ kúrò nínú àjàgà àti ẹrù ayé. Nítorí pé ó ṣeé ṣe gan kí wọ́n ti máa dúró lé Ọlọ́run láti ọjọ́ wọ̀nyí wá. Ọ̀rọ̀ orin wa kan sọ pé èmi kò lókun ìwọ ní, fọwọ́ agbára dì mí mú. Wàá wá lọ béèrè fún okun yìí, wàá wá lọ gbàdúrà fún agbára yìí láti lè dúró ní ìgbà tó ń là á kọjá, wàá ti lè dúró nígbà tí ó jẹ́ kó wà ní ìgbà òru, kí ìgbà òru rẹ kó lè bọ́ sí ọjọ́ ayọ̀. Wàá wá gbàdúrà kíkan fún ara rẹ wípé Olúwa, èmi kò lókun ìwọ ní, fọwọ́ agbára rẹ dì mí mú. Nínú ohun tí mo wà nínú rẹ̀ yìí, Olúwa mú mi làjá. Ó yá gbàdúrà máa sọ pé ní orúkọ Jésù, gbogbo okun èmi kò lókun, Olúwa ìwọ ní, fọwọ́ agbára rẹ dì mí mú. Máa sọ fún Ọlọ́run o ò lókun, torí pé kò sóhun kó tó lè dáṣe fún ara rẹ, ṣùgbọ́n máa sọ fún Ọlọ́run pé Olúwa mi ò lókun, ní ohun tí mo wà nínú rẹ̀ mi ò lágbára láti yọ ara mi jáde, ìwọ ló lágbára, fọwọ́ agbára rẹ yọ mí jáde. Bí a ti sọ pé ọjọ́ òní yìí ọjọ́ ìtúsílẹ̀ ni, ọjọ́ ìràpadà ni, ọjọ́ ìṣẹ́gun ni lọ́wọ́ gbogbo agbára tó ń dè wá mọ́lẹ̀. O ò lágbára láti yọ ara rẹ. Sọ fún Ọlọ́run nínú àdúrà yìí, Olúwa èmi kò lókun, ìwọ ní, Olúwa fọwọ́ agbára rẹ dì mí mú. Ó yá máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, fọwọ́ agbára rẹ dì mí mú, fọwọ́ agbára rẹ mú mi làjá, fọwọ́ agbára rẹ mú mi kúrò nínú òkùnkùn, fọwọ́ agbára rẹ yọ mí jáde kúrò lábẹ́ ẹrú, fọwọ́ agbára rẹ yọ mí jáde kúrò láwọn ọmọ tó ń jẹ gàba lé mi lórí. Lórúkọ Jésù máa sọ fún Ọlọ́run, nítorí pé ìgbà ayọ̀ rẹ ti dé, ìgbà ìtúsílẹ̀ rẹ lọ́jọ́ òní yìí, ọjọ́ kìíní oṣù keje yìí, ọjọ́ ìtúsílẹ̀ ni fún ọ, ọjọ́ ìdáǹdè ni fún ọ. Má fi àkókò rẹ dọ́là, nítorí pé bó bá di ọ̀dì tó ti di ọ̀dì second, ó tún ti mú ìgbésí ayé mìíràn. Ṣùgbọ́n lónìí tó di ọjọ́ kìíní yìí, máa sọ fún Ọlọ́run, Olúwa èmi kò lókun, ṣùgbọ́n ìwọ ní, fọwọ́ agbára rẹ dì mí mú, mú mi làjá. Lórúkọ Jésù, Olúwa yóò ṣe bẹ́ẹ̀ fún ọ. Gbọ́ àdúrà náà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá tún sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kejì yìí,
Olúwa ró mi lágbára, má jẹ́ kó rẹ̀ mí lójú ìjà nínú ìrìnàjò ayé mi, nítorí pé ogun láyé. Bó bá ti jọ́tọ́ bá ti bí ọmọ wá sáyé báyìí, ọjọ́ náà ló ti wọnú ogun. Ṣùgbọ́n o ní ẹnìkan tó ti ja ogun yìí ṣẹ́yìn on your behalf, òun ni Jésù Kristi ló fi gun orí igi àgbélébùú. Wá wá sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ kó rẹ̀ mí lójú ìjà. Wà tún wá fi kún pé Olúwa, gbogbo ibi tí mo ti là kọjá, tí mo ti fara kó ogun, lọ́jọ́ òní yìí Olúwa wó ogun yìí palẹ̀. Ó yá gbàdúrà gbàdúrà gbàdúrà. Olúwa, gbogbo ìrìnàjò oníyáyé, gbogbo ibi tí mo ti rìn sí, tí mo ti fara kó ogun, tí mo ti fara kó wàhálà, lónìí Ọlọ́run ṣe ìtúsílẹ̀ nínú ayé mi. Olúwa gbà mí, jẹ́ kí n bọ́ kúrò nínú ogun. Lórúkọ Jésù sọ fún Ọlọ́run wípé má jẹ́ kó rẹ̀ mí lójú ìjà yìí, má jẹ́ kó rẹ̀ mí nínú ìrìnàjò ayé mi, má jẹ́ kó rẹ̀ ipá mi, fi agbára kún agbára fún mi, fi ìmọ̀ kún ìmọ̀ fún mi, fi ògo kún ògo tó ti ṣe fún mi. Máa sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ kó rẹ̀ mí lójú ìjà. Olúwa má jẹ́ kó rẹ̀ mí nínú ogun ayé. Olúwa gbà mí nínú gbogbo ogun tí mo ti fara kó nígbà tí mo ń rìnrìn àjò ayé, bóyá nígbà tí mo ń dàgbà, bóyá nígbà tí mo ń gbé lọ́dọ̀ èèyàn, bóyá nígbà tí mo ń ṣe sisi, bóyá nígbà tí mo ń ṣe boys, mo ti fara kó ogun. Lónìí Olúwa, tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù keje yìí tá a pè ní ọjọ́ ìtúsílẹ̀, Olúwa tú mi sílẹ̀. Olúwa gbà mí nínú gbogbo ogun wọ̀nyí. Olúwa gbà mí, má jẹ́ kó rẹ̀ ipá mi. Olúwa tún agbára mi ṣe kí n lè là kọjá, kí n lè rìn tó, kí n lè bọ́ sódì kejì, nítorí pé o ti ṣèlérí fún mi. Máa sọ bẹ́ẹ̀ pé Olúwa ti ṣèlérí fún mi wípé mi ò la inú omi kọjá, wípé omi ò ní gbé mi lọ, wípé mi ò la inú iná kọjá, wípé iná ò ní jó mi. Máa sọ fún Ọlọ́run, mo wà nínú iná ayé, mo wà nínú omi ayé. Olúwa má jẹ́ kó omi ó gbé mi lọ, má jẹ́ kí inú ayé ó jó mi. Máa sọ fún Ọlọ́run, nítorí pé ọjọ́ ìdáǹdè rẹ ọjọ́ òní, ọjọ́ ìtúsílẹ̀ rẹ ni, ọjọ́ tí wàá kọjá odò ni, tí wàá bọ́ sí òdì kejì, ọjọ́ tí wàá kọjá iná ni, tí iná máa dàbí omi, tó máa dàbí omi lára rẹ, ní tí wàá sì jáde táwọn èèyàn sọ pé nítòótọ́ Ọlọ́run ló ṣe yìí. Máa bá Ọlọ́run sọ, Olúwa má jẹ́ kó rẹ̀ mí lójú ìjà. Olúwa mú mi làjá, fi okun kún okun fún mi, fi agbára kún agbára fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá tún wá sọ fún Ọlọ́run, ìwọ tó farahàn Ágáì ní aginjù ní ìgbà tí kò sí omi mọ́, tó jẹ́ kí ọmọ kú wọn lọ́wọ́, tó jẹ́ kí ìdààmú borí ọkàn rẹ̀. Ó rí ọ wá pè ọ ní Elroy, ibi kànga tó mú lọ ó pè ní Bialaharoi. Wọ́n sọ fún Ọlọ́run, ó sọ pé ìwọ Olúwa tó rí mi, Ọlọ́run tó wà níbi gbogbo olùṣọ́ àgùntàn gbogbo èèyàn, wá ṣe olùṣọ́ àgùntàn mi kó ṣamọ̀nà mi jálẹ̀. Ní ìgbà tí omi ayé yìí bá tán nínú ayé mi, Olúwa fún mi lómi ìfọ̀kànbalẹ̀ mu. Nígbà tí oúnjẹ ò bá sí, Ọlọ́run bọ́ mi ní àbọ́yó. Olúwa dá mi lóhùn ayọ̀. Ó yá sọ fún Ọlọ́run, ṣe àwárí mi láàrin aginjù ayé, ṣe àwárí ṣe ayé mi ní rere. Máa sọ fún Ọlọ́run, Olúwa ṣe ayé mi ní rere, wá mi rí láàrin aginjù ayé, láàrin ìrú ayé. Olúwa wá mi rí, lórúkọ Jésù wá mi rí, nítorí pé mo di tìrẹ lónìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ọjọ́ òní ọjọ́ ìtúsílẹ̀ ni. Mo gba ọ̀rọ̀ náà gbọ́, mo bọ́ kúrò nínú ogun. Olúwa, ìwọ tó wá Ágáì rí láàrin aginjù, Olúwa wá mi rí láàrin aginjù ayé mi. Olúwa wá mi rí láàrin wilderness ayé mi. Olúwa wá mi rí nínú ìrìnàjò ayé mi. Olúwa ṣọ̀nà mi ní rere, látòní lọ ṣọ̀nà mi ní rere. Ìwọ tó bá Ágáì dá májẹ̀mú, bó ti wù kó rí, ó bá dá májẹ̀mú lórí ọmọ náà. Májẹ̀mú rẹ tí ń ṣe májẹ̀mú àìnípẹ̀kun, tí ń ṣe májẹ̀mú àlàáfíà, tí ń ṣe májẹ̀mú ayọ̀, tí ń ṣe májẹ̀mú ìtẹ̀síwájú, tí ń ṣe májẹ̀mú ìgbéga. Olúwa bá mi dá lónìí. Lórúkọ Jésù mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Lórúkọ Jésù wá mi rí láàrin aginjù ayé. Máa sọ fún Ọlọ́run, àárín aginjù ayé ló wà, láàrin aginjù ayé ló wà. Máa sọ fún Ọlọ́run, Olúwa wá mi rí láàrin aginjù ayé. Olúwa wá mi rí, wá fi mi lómi ìfọ̀kànbalẹ̀ mu. Olúwa ṣayé mi ní rere. Máa sọ fún Ọlọ́run, má dákẹ́, má dákẹ́, má dákẹ́, má dákẹ́, má dákẹ́, nítorí pé má fi ìgbà rẹ dọ̀la, nítorí pé ọjọ́ òní yìí kọjá lọ, ọjọ́ òní yìí kọjá lọ, ọjọ́ ọ̀la lè pẹ́ jù fún ọ. O gbọ́dọ̀ bọ́ kúrò nínú ogun náà, o gbọ́dọ̀ bọ́ kúrò nínú ogun. Ọlọ́run gbọ́dọ̀ ṣàwárí rẹ, Ọlọ́run gbọ́dọ̀ ṣàwárí rẹ, bó ti ṣàwárí àwọn ará Egypt, àwọn ará Israẹli nínú oko ẹrú ní ilẹ̀ Egypt. Ó ṣàwárí wọn, mú wọn jáde kúrò ní oko ẹrú. Ó ní kò sí aláìlera nínú ẹ̀yà náà gbà tí wọ́n lọ pẹ̀lú wúrà àti fàdákà. Olúwa, wọn lọ sáàrin aginjù ayé, ó tún wá wọn ló mú wọn délẹ̀ ìlérí. Olúwa, wá mi rí láàrin aginjù ayé, mú mi lọ sí ilẹ̀ ìlérí, mú mi lọ sí ìmúṣẹ rẹ, kí n lè máa yọ̀ nínú oore rẹ, kí gbogbo èèyàn kó lè bá mi yàn ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Látún wá sọ fún Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a kà, gẹ́gẹ́ bí ìdìtún agbára mi ṣe, mú mi rin ọ̀nà tìrẹ títí dé òpin. Ẹsẹ̀ mi má ṣe jẹ́ kó yẹ̀, jẹ́ kí n bá ọjọba ní ìkẹyìn ìrìnàjò ayé mi. Ó yá sọ di àdúrà. Olúwa, gẹ́gẹ́ bí ìdìtún agbára mi ṣe, mú mi rìn ní ọ̀nà tìrẹ. Olúwa, ẹsẹ̀ mi má jẹ́ kó yẹ̀. Ó yá máa gbàdúrà nínú ìrìnàjò mi. Ẹsẹ̀ mi má jẹ́ kó yẹ̀ níwájú rẹ. Ìgbé ayé má jẹ́ kó gbá mi lọ, ogun ayé má jẹ́ kó gbá mi lọ. Bá Ọlọ́run sọ̀rọ̀, nítorí pé o gbọ́dọ̀ bọ́, ọ̀nà rẹ gbọ́dọ̀ là,
iṣẹ́ rere gbọ́dọ̀ ṣí fún ọ. Ìwọ àgbọ̀n o gbọ́dọ̀ rọmọ gbẹ́jọ́ nínú àfíà tó kù yìí, o gbọ́dọ̀ rọmọ gbẹ́jọ́ nínú àfíà tó kù yìí. Gbogbo tí ọ̀tá ti ń fẹ́ fi jẹ́ níyà o gbọ́dọ̀ rí gbà nínú láàrin àfíà tó kù yìí, nítorí pé bí ọdún yìí ti ń parí lọ, ọ̀rọ̀ Ọlọ́run jáde nínú ìwé Hábákùkù orí ìkẹta ní ẹsẹ̀ ìkejì. Ó ní Olúwa, èmi ti gbóhùn rẹ, ẹ̀rù sì bà mí. Ó ní láàrin ọdún ń ṣe ìsọjí, láàrin ọdún yìí sọ fún Ọlọ́run kó Olúwa kó tún mú ẹ sọjí, gbogbo tó ti kú nínú ayé rẹ kó Olúwa kó mú sọjí, gbogbo ìrìn àjò rẹ èyí tí kò wu Ọlọ́run sọ fún Ọlọ́run, Olúwa bá mi mú kúrò, jẹ́ kí ìrìn àjò mi kó wù ọ́, jẹ́ kí ìgbésí ayé mi kó dára, jẹ́ kí ayọ̀ rẹ kó kún ọkàn mi, ẹ̀mí mímọ́ tí màá wá fi sàn tí dé òpin, Olúwa gbé wọ̀ mí. Ṣó ń gbàdúrà bẹ́ẹ̀ ṣá, ṣó ń gbàdúrà, ṣó ń sọ fún Ọlọ́run, má dákẹ́ nítorí ọ̀pọ̀ Ọlọ́run rí ọ, má dákẹ́ nítorí pé ó ń gbọ́ ẹ̀bẹ̀ rẹ, má dákẹ́ nítorí pé ó wà nítòsí ọ̀dọ̀ rẹ, má dákẹ́ nítorí etí rẹ̀ kò wúwo láti gbọ́, ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbani, má dákẹ́ nítorí pé ó sọ pé nǹkan tó bá béèrè Olóhun yóò ṣe é, má dákẹ́ nítorí pé ó sọ pé bí o bá ti ń gbàdúrà ó ní gbàgbọ́ pé ohun tó ń béèrè ó ti rí gbà náà, má dákẹ́ nítorí pé ó wà pẹ̀lú rẹ, ó wà lọ́dọ̀ rẹ, ó wà létí aṣọ rẹ, ó ń béèrè lọ́wọ́ rẹ pé kí ni wọ́n fẹ́ kémi kó ṣe fún ọ. Òun lórí Bátíméù afọ́jú, orí ní afọ́jú, síbẹ̀síbẹ̀ ó béèrè pé kí ni wọ́n fẹ́ kémi kó ṣe fún ọ. Ó ní kémi kó lè ríran, ẹsẹ̀kẹsẹ̀ ló gba ìríran. Ìwọ náà gba ìríran rẹ lónìí, kí ojú rẹ kó bá lè là, kí ọ̀nà rẹ kó lè là, kí ìyanu kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ, kí àwọn èèyàn kó lè yìn ọ́, káwọn èèyàn kó lè bá ẹyin Ọlọ́run. Ní ìgbà tí Ọlọ́run gba Dáníẹ́lì, ọba Nebukadnesari wólẹ̀, ó ní Ọlọ́run yìí ni Ọlọ́run Dáníẹ́lì, ẹnikẹ́ni tí ò bá sìn ó dá òge sí wẹ́wẹ́. Ohun tí Ọlọ́run máa ṣe fún wọn náà tó máa sọ pé Olúwa ìwọ nìkan ló ṣe yìí, máa bá Ọlọ́run sọ, nítorí pé ìgbésí ayé rẹ yí padà lọ́wọ́lọ́wọ́, ìgbà tó ń dé báyìí lọ́wọ́lọ́wọ́, àìsàn yìí ò ní pa ẹ́, nítorí àìsàn yìí ń jáde lọ lára rẹ. Mo rí àìsàn tó ń fò jáde lára rẹ lọ́wọ́lọ́wọ́, mo rí ìgbà ọ̀tun tó ń wọnú ayé rẹ, mo rí àgọ́ ara rẹ tó ń gba ọ̀tun, máa bá Ọlọ́run sọ, nítorí pé ìgbà rẹ ò ní dọ̀la, nítorí ayé rẹ yí padà lónìí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá ayérayé Ọlọ́run òdodo, adúpẹ́ agbé ọ̀gá, nítorí pé ìwọ ni Ọlọ́run tó ní ọwọ́ tó gùn tó fi ń gbani kúrò nínú ọ̀fìn ayé. Mo sì mọ̀ wípé àwọn èèyàn wọ̀nyí ó ti gba gbogbo wa kúrò nínú ọ̀fìn ayé, nítorí pé a ti dúró dè ọ́ nínú sùúrù. Lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ mú wa gòkè. Gbogbo ọkàn tí a ti sì sínú kòtò ayé, lórúkọ Jésù Olúwa fà wá jáde. Gbogbo ọkàn tí àárẹ̀ ti mú, lórúkọ Jésù Olúwa tún agbára wa ṣe. Bí a ti wọ ìpá kejì ọdún yìí tá à ń lọ nínú ìrìn àjò náà, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo bẹ̀bẹ̀, mo tọrọ lọ́dọ̀ rẹ fún gbogbo ọkàn tó wà lábẹ́ ohùn yìí. Lórúkọ Jésù, ìgbésí ayé wa jẹ́ kó bẹ̀ sí ní yí padà. Lórúkọ Jésù, ìgbà tó kó bẹ̀ sí wọnú ayé wa. Gbogbo ẹni tí iṣẹ́ rẹ̀ pajúdé láàrin coronavirus àti pandemic àti lockdown yìí, nínú ọwọ́ agbára rẹ, ọba tó ń sọ gbogbo di ọ̀tun, iṣẹ́ gbogbo kó bẹ̀ sí ní jí. Gbogbo ẹni tó pàdánù iṣẹ́ nítorí lockdown yìí, lórúkọ Jésù, ọ̀nà kì í dí mọ́ ọjọ́ kó má yọ, ọ̀nà kó bẹ̀ sí ní là fún yín. Gbogbo ẹni tó wọ inú àìsàn, yálà nípa COVID ni tàbí àìsàn ara ni, lórúkọ Jésù ẹ bẹ̀rẹ̀ sí gba ìmúláradá. Gbogbo ọkàn tó yẹ kó ti bímọ tí inú wọn sé, mo fi ọwọ́ agbára Ọlọ́run, agbára tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, mo ṣí inú yín ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Lórúkọ Jésù ẹ gba ọmọ yín, gbogbo ẹ̀yin àpọ́n lọ́kùnrin àti lóbìnrin, lórúkọ Jésù ẹ gba ọkọ yín, lórúkọ Jésù ẹ gba ìyàwó yín, lórúkọ Jésù ọ̀nà ò ní dí mọ́ yín. Mo wá bẹ̀bẹ̀ fún Ẹ̀mí Mímọ́ téèyàn fi ń dúró nínú Ọlọ́run ní ìgbà tí wàhálà àti ìdààmú ayé bá dé, tàbí ní ìgbà tó bá dẹrùn pàápàá tó ń gbogbo ń lọ déédéé. Ẹ̀mí Mímọ́ téèyàn fi ní yẹsẹ̀ níwájú rẹ̀, lórúkọ Jésù Ọlọ́run sọ̀kalẹ̀, lórúkọ Jésù Ọlọ́run gbé gbogbo wa wọ̀. Ní ìkẹyìn ọjọ́ Olúwa jẹ́ ká yìn ọ́ lógo. Nígbà tọ́dún yóò bá parí, táwọn máa sọ wípé àwa yìn Olúwa, Bàbá, Ọmọ, àti Ẹ̀mí Mímọ́. Lórúkọ Jésù, tẹsímọ́nì tí kò lóǹkà Ọlọ́run jọ̀ọ́ wá fi sínú ayé wa, ká tó parí wa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ. Ẹlẹ́dàá ayé, ẹlẹ́dàá ọ̀run, ìwọ ló dá afẹ́fẹ́, ìwọ ló dá omi. Mo bẹ̀bẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́ afẹ́fẹ́, ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́ omi. Gbogbo ibi tí coronavirus bá wà, gbogbo ibi tó ti ń fi afẹ́fẹ́ sí mú, ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́ afẹ́fẹ́. Gbogbo ẹni tó bá ti fi afẹ́fẹ́ sí mú, coronavirus kó máa dágbére fún wọn. Gbogbo omi tí a ń mu, yálà omi kànga ni, omi odò ni, tàbí omi tó ń jáde láti inú ẹ̀rọ, mo da ẹ̀jẹ̀ Jésù pọ̀ pẹ̀lú rẹ̀. Gbogbo ohun tó ń jẹ́ ìdààmú, gbogbo ohun tó ń jẹ́ wàhálà, gbogbo ohun tó ń jẹ́ ègún, gbogbo ohun tó ń jẹ́ àìsàn, tó ń jẹ́ àrùn, bí ẹ bá ti ń mu omi, lórúkọ Jésù àwọn àìsàn yìí kó máa jáde lára yín. Mo pàṣẹ ní orúkọ ti Bàbá
àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ lórúkọ Jésù ẹ ò ní lùgbàdì àìsàn ẹ̀jẹ̀ Jésù kó di immunity lára yín lórúkọ Jésù ìgbà ọ̀tun kó dé bá yín ègún kì yóò sí mọ́ lóhùn tí Jésù Kristi sọ fún wa gbogbo ẹni tó sì wà lábẹ́ ègún lórúkọ Jésù ègún ayé yín kó máa kúrò ẹ̀jẹ̀ Jésù kó máa parẹ́ ẹ bọ́ sínú ayọ̀ ẹ bọ́ sínú ìṣelógo ẹ bọ́ sínú ìṣerere ẹ bọ́ sínú àlàjá ẹ ó ṣerere ẹ ó láyọ̀ ẹ ó níṣẹ́gun lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù. Kí Olúwa kó bùsí fún wa kó sì pa wá mọ́ kí Olúwa kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára kí Olúwa kó ṣàánú fún wa kí Olúwa kó máa bójú wò wá kó sì fún wa ní àlàáfíà yẹ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mímọ́ ti Ọlọ́run ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kí ó máa bá gbogbo wa gbé láti ìsinyìí lọ àti títí láéláé àmín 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 lórúkọ Jésù.